gbajumo osere Wumi Toriola dupe lowo awon ololufe ati awon ton tele fun ife ti won fi han si nigbati ara omo obirin na ofiya. Every time I look at a mirror, it's a discovery. Gbajumo osere na dupe lowo awon to sakiyesi pe ohun o si lori ero ayelujara latari aisan kan. O tun dupe lowo won fun abewo won. Awon akegbe na ti ke pelu opopolopo adura. Oludije ipo gomina fun egbe PDP ti ipinle Eko Dokita Olajide Adeniran ti gbogbo eyan mo si jando ti fa fun ke Akindele belo sile. Hey, in case no one's told you lately, I'm proud of you. Gẹ́gẹ́ bí ẹni tí yóò díje fún ipò igbákejì gómìnà ní ìpínlẹ̀ náà níbi ìjókòó kan tí ó wáyé pẹ̀lú àwọn abẹnugan ẹgbẹ́ ní ìlú Èkó ní Jandọ́ ti sọ di mímọ̀ pé Fúnkẹ́ Akíndélé ni òun fẹ́ kí àwọn jọ ṣe ìjọba. Ìkan nínú àwọn aṣíwájú ẹgbẹ́ náà ló sọ di mímọ̀ pé Dókítà Ọlájídé ti kọ̀ láti fi gbadebo Rhodes Vivor ṣe igbákejì rẹ̀ nínú ìdìbò tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́, ìlànà ètò ìdìbò àti ìyànsípò tí wọ́n ṣe fi ààyè gba kí olùdíje yan igbákejì fúnra ẹ̀. Àmọ́ o, olùdíje náà gbúdọ̀ fi tó àwọn aṣíwájú àti adarí ẹgbẹ́ létí. Wàyí o, kò sí nǹkan tí àwọn adarí àti aṣíwájú ẹgbẹ́ lè ṣe sí ju kí wọ́n tẹ́wọ́ gba gbajúmọ̀ òṣèré náà lọ. Àwọn alága ẹgbẹ́ PDP fún ìjọba ìbílẹ̀ Ogun ti fa gbadebo Rhodes Vivor sílẹ̀ nítorí pé wọ́n nígbàgbọ́ pé ọmọkùnrin náà ni ó ní agbára láti fi ọgbọ́n àti òye tó ní tún ìlú ṣe. Ṣùgbọ́n wọ́n ní láti gba Fúnkẹ́ Akíndélé nítorí pé òun ni olùdíje fà sílẹ̀. I'm proud of you for pushing through everything that you're going through. You are so much stronger than you give yourself credit for, and you are capable of doing anything in this world. Gbajúmọ̀ olórin kan Emaya Baga ti kẹ́gbàǹjarè lórí ẹ̀rọ ayélujára gbẹ́yẹ fún. Olórin náà rọ àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún ìkan nínú àwọn akẹgbẹ́ òun Eedris Abdulkareem tí ó ní àrùn kíndìnrín. Ó sọ di mímọ̀ pé olórin náà wà ní ilé ìwòsàn kan ní ìlú Èkó tí wọ́n ti ń fún ní ìwòsàn lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n olórin náà nílò owó nítorí pé wọ́n fẹ́ fún un ní kíndìnrín tuntun ní òpin oṣù yìí. Ó tún sọ di mímọ̀ pé wọ́n ti rí ẹni tí ó máa fún wọn ní kíndìnrín o, ṣùgbọ́n owó ilé ìwòsàn ló kù tí wọ́n wá. Ọ̀pẹyẹmí Ayọ̀ láti lálì àwọn akẹgbẹ́ rẹ̀. Ó ní púpọ̀ nínú wọn ló ń bá òun yan odi pẹ̀lú bí ó ṣe jẹ́ pé jẹ́jẹ́ ni òun lọ. Ó ní òun ò kí ń bá wọn jàdú ipò òkìkí àti àwọn olólùfẹ́ torí bíi ti bẹ́ẹ̀ kò yẹ kí wọ́n lè máa jowó òun. Ó ní ẹ̀rọ ayélujára Instagram òun ò kúrò nípò tí ó wà láti oṣù kẹwàá ọdún 2020. Síwájú sí, ó ní kí ẹni tí ó bá lè ran òun lọ́wọ́ kàn sí òun. Ìjọ Omega Power Ministry ti fi àwọn òfin àti ìlànà sílẹ̀ fún ẹnikẹ́ni tí ó bá fẹ́ òṣèré Kenneth Aguba tí olùdarí ìjọ náà ṣẹ̀ṣẹ̀ fún ní ilé. Lẹ́yìn tí àwọn kan ké ń gbàǹjarè pé òṣèré náà tó ti ṣe gbajúmọ̀ tẹ́lẹ̀ rí òní ilé tí ó ń gbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn gbajúmọ̀ òṣèré ló ti sọ̀rọ̀ kí ó tó di pé Apostle Chibuzor, olùdarí ìjọ OPM, wá fún òṣèré náà ní ilé àti ètò ìlera ọ̀fẹ́, tí alàgbà náà sì tún kéde pé wọ́n ń wá ìyàwó tí yóò máa tọ́jú ọmọkùnrin náà. Lẹ́yìn ìkéde yìí ni ọmọbìnrin kan tí ó jẹ́ ọmọ ọdún 24 tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Anastasia Michael Olamma fi ara rẹ̀ kalẹ̀ láti fẹ́ òṣèré náà. Ó sọ di mímọ̀ pé òun ò fi ìfẹ́ àti ìkẹ́ hàn sí ọmọkùnrin náà. Ó ní kí wọ́n wá rí àwọn mọ̀lẹ́bí òun o nítorí pé òun ò tọ́jú ọmọkùnrin náà. Àmọ́ o, olórí ìjọ OPM ti sọ di mímọ̀ pé ìjọ náà ni yóò gbé bùkátà ìgbéyàwó wọn lẹ́yìn tí ọmọbìnrin náà bá ti gbà láti tẹ̀lé gbogbo òfin àti ìlànà tí àwọn yóò là sílẹ̀. Àwọn òfin náà ni pé ọmọbìnrin náà gbúdọ̀ gbé pẹ̀lú àgùbà fún
odun mewa gbako ki o to di pe o le so pe ohun fe pinya abi ohun fe duro ekeji apo owo ti omo obirin na yi o si gbudo wa ni oruko ati ohun ati aguba tori pe gbogbo igba ti o ba fe lo gba owo aguba gbudo mo si won se gbudo jo lo ile ifowopamo eleketa omo obirin na o gbudo fi orun dun osere na leyin ti won ba ti se igbeyawo o fi kerin ni pe ijo na yi o yan awon kan ti won lo ma se abewo si ile won ni ekan losu lati ri daju pe gbogbo nkan lo bo se ye ati bo se to won wa so di mimo pe omo obirin ti o ba mo pe ohun le tele awon ofin yi ki o fi number ipe re ranse si won Kilarigbo Live TV ikoni amuludo akoko ton gbe asa ti isele Yoruba laruge atagbantagba atagbantagba lode tagbangba lo ti papa to ni kilo ni tagbangba o se awon gbankogbe alarinrin eto odo wa lo sodo si mo le ma le so yin bo pupo but inu Yoruba ti mo so awon kan yo Yoruba nbe se ba wa na ko Olorun oba ni kamu lati Kilarigbo Unlimited Kilarigbo Unlimited ladun eto ti ko lafiwe alara kwara ori eto alara kwara ni awai lori Kilarigbo TV olo ata tomatoes alubosa eyin mo carrot mo de tun fi hot dog na si melo la fe ka ninu eyin adepele KPK ko poke Kilarigbo lo nje be ka se akale awon ayeye lona ti igbalode leyi teyin o si gbadun e Kilarigbo Live TV gbọn pa e fun ipolowo ọja tabi akale ike ayeye te ba fe se iyun event coverage pelu owo ti o ganilara Kilarigbo Live TV eranbo mawo ran tia